gbogbo kálukú ní máa claim pé lọ́rin èsè lẹ̀ Yorùbá àmọ́ kí ló dé tá a máa tírìtì ọ̀rọ̀ lẹ̀ Yorùbá ní lọ́rin. ọ̀pọ̀lọpọ̀ wáàsí lóde òní ló ti di wáàsí ebú ọ̀tún jẹ́ sí ọ̀pọ̀lọpọ̀ àbá tí ó ṣe wáàsí kò ní tọ́pìkì wọn fún tọ́pìkì tí wọ́n sọ̀rọ̀ ìlérí wọ́n ti wá di wáàsí di wọ́n ti di battlefield fún pé eléyìí bú mi èmi ló bú wáàsí ó wá di pé àfa kọ́dà àwọn míì ń tọrọ pé ẹ pè mí wáàsí torí èbú tí orí èsì tí ó fún ẹni tó bú. àwọn àlùfáà pọ̀nlẹ̀ Yorùbá tí wọ́n ti ṣe wàhálà kọjá ti pẹ́ kí Olúwa kó bá kẹ́ gbogbo wọn. àmọ́ pẹ̀lú sùlùbù ká máa wọ kíláàsì máa ké bá a ti ń ké yìí nígbà tí ó kọ́kọ́ bẹ̀rẹ̀ ní tuntun tí ń bọ̀ wá wẹ́rẹ́wẹ́rẹ́ Lárúbáwá lẹni Ọlọ́run kọ́kọ́ fi sọ gángan rẹ̀ nílẹ̀ Yorùbá yìí tó kọ́ gbé wá Sheikh Abdulkarim Atarabulusi 1889 alfa wa ẹlẹ́ẹ̀kejì tó tún ṣiṣẹ́ lórí ẹ̀ Lárúbáwá náà ló ná Sheikh Mustapha Shami 1904 ẹni ẹlẹ́ẹ̀kẹta tọ́lọ́hun lò tó jẹ́ alfa wa àgbà nílẹ̀ Yorùbá ń bí bó sọ sínú mọ̀kọ́lá yìí pé gbogbo kálukú ní máa claim pé lọ́rin èsè lẹ̀ Yorùbá àmọ́ kí ló dé tá a máa tírìtì ọ̀rọ̀ lẹ̀ Yorùbá ní lọ́rin bó sàwọn àlàyé tó ní ń ṣe pẹ̀lú ẹ̀ níbi àyò nígbàrú ẹ̀ alfa wa àgbà Maulana Sheikh Tajul Adab rahimahullah àwọn ni wọ́n fi kún gbogbo tí àwọn Lárúbáwá méjì yìí ṣe àwàkà àwọn sí àkọ́kọ́ Nàìjíríà tó jẹ́ Yorùbá tó kọ́kọ́ ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ kákọ́ mọ́ ní kí ó yàtọ̀ fún òṣùlùbù àkúnlẹ̀ kí àwọn ni wọ́n àpúrúfù pé alẹ́mọ̀ kọ́ nǹkan sójú bọ́ọ̀dù kódà àwọn èèyàn lè máa jòkó sérí àga kò gbé àlùbáríkà kúrò lára ọmọ kéwú kódà a lè máa lo tíra olóńtẹ̀ lérí iṣẹ́ tí wọ́n ń ṣe lọ́wọ́ yìí tọ́lọ́run ò ní kí wọ́n ṣe pẹ́ púpọ̀ jù báwọn ni lọ alfa wa àgbà Sheikh Kamaluddin al-Adabi wọ́n gba iṣẹ́ náà àwọn wá ṣe fún gbà pípẹ́ kọlọ̀kọ̀ bá kẹwọn níbi táwọn bá dé òní ní marhala ẹlẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí tí mo kọ́ sínú mọ̀kọ́lá yìí lára bẹ́ẹ̀ nínú àwọn nǹkan ìtuntun ìgbàlódé tó ṣẹlẹ̀ sí kéwú òun ni mọ́tíbá ilé òǹtẹ̀ kéwú tí wọ́n dákalẹ̀ sábẹ́kúta bàbá Abímbọ́lá dálẹ̀ lára arú tuntun bẹ́ẹ̀ òun ni bí wọ́n ṣe padà yí di ilé sí àfáwà àgbà Sheikh Hassan al-Kashinawi tó di ilé kéwú tá a mọ̀ sí Shamsuddin lẹ́ni 1943 lára arú ilé kéwú bẹ́ẹ̀ tí wọ́n ṣe wàhálà tán ṣiṣẹ́ ilé kéwú àfáwà al-Kharashi ní Ìbàdàn 1945 nìyí gbogbo tí wọ́n ṣe ní ìpalẹ̀ kejì ní ìpalẹ̀ kẹta tó wá parí ẹ̀ oníṣẹ́ tí bàbá wa Sheikh Adam Abdullahi al-Ilori tí àwọn wá sí àwọn làwọn wá gbé láti ibi tí gbogbo àwọn bàbá yìí gbé dé àwọn wá gbé kọjá abẹ àwọn ni orúkọ pé ilé kéwú ọ̀làjú ọgbà ìgbàlódé àwọn ni wọ́n ṣe pẹ̀lú pípé yẹnyẹn tọ́lọ̀ fi sọ lóko rí torí pé gbogbo ń tá a máa mọ̀ tá a fi sọ pé ilé kéwú ìgbàlódé ni gbogbo àwọn tí wọ́n ṣe before wọn ni kò complete sérí iṣẹ́ tí wọ́n eré iṣẹ́ Sheikh Adam ló ti complete bó wá lẹ́ni tí yóò bá wò kó ṣe lè rí bẹ́ẹ̀ mo wá béèrè àwọn ìbéèrè kan tí mo kà kọjá ní Lárúbáwá pé gbogbo àwọn ilé kéwú tá a kà kọjá yìí sọ fún mi sáwọn nǹkan wọ̀nyí ń bẹnu àwọn ilé kéwú yẹn lọ́kùnrin ìgbà tí yóò bá ti sín bẹ́ẹ̀ á jẹ́ pé lẹ́ni yìí lọ́lọ́run fi ṣe adé tó wá kọ́fà iṣẹ́ tí gbogbo wọn ṣe kalẹ̀ igi tí wọ́n sì gbé kalẹ̀ bàbá wa Ìlọrí lọ́lọ́run ní kí wọ́n bomi sí tó fi wáyé tí kálukú wá mú bẹ́ẹ̀ lé ní kọ́lọ̀kù bá kẹwọn. níparí níṣẹ́jú kan tó kù yìí mo wá sọ nínú núktọ̀ ẹlẹ́ẹ̀kejì tí ayò gbà mí kí n sọ ní Lárúbáwá mo ní ǹjẹ́ bí lẹ́kẹ́ ó ti pọ̀ tó ń lẹ̀ Yorùbá yìí só ti tó ni ṣé lẹ́kẹ́ ó ti tó báyìí kí là tún dálẹ̀ sí mọ́ àbí ilé-kéwú yìí ti pọ̀ jù káké sí ìjọba kan bá wa ti àwọn kọ̀ọ̀kan pàmbẹ́ pé ilé-kéwú yìí ti pọ̀ jù ẹ bá wa dín kù àbí kò tiẹ̀ tí ì tó atúnídìí sí mo wá sọ̀rọ̀ lórí méjèèjì tà kọ́kọ́ só ti tó kádàdúó só ti pọ̀ jù kán dín kù ìdáhùn lórí ẹ̀ ní kúkúrú ni pé rárá ibi tẹ́mi wá lọ gẹ́gẹ́ bí ráàyè tèmi ni pé ilé-kéwú ta nílẹ̀ Yorùbá yìí gan ò tún tí ì tó ó tún nídìí púpọ̀ sí àmọ́ ń tá pàkíyèsí gbogbo ẹ̀yin àlùfáà wa tẹ́ bá dálé kéwú lẹ̀ ni pé ẹ jẹ́ a máa wo bí tá a máa dálẹ̀ sí kó má jẹ́ sí pé láàmà wa fi ẹ̀gbẹ́ gún ara wa irú àlùfáà wa bàbá ọ̀tẹ́ yìí táwọn ṣe yìí nísìn mo fi ṣe nàmúdájú ńláńlá kan bí tí wọ́n fi wá rú bí pé jẹ́mi ó tún wá bí má tún jẹ́mi ó tún máa fi igi mú gún ẹlòmíì mọ́ tí ó wá jẹ́ sí pé ní mọ́sálásí tẹ́ ẹ ti ń kírun lọ́wọ́ ńlẹ̀ kéwú ìmámù yín rùkú ló wà aláàpárútọ́ ọgbọ́ ọ̀rọ̀ pé mọ́mù rẹ ní lọ sùjúdù ní ọmọ pé mọ́mù mọ́sálásí kejì ní lọ sùjúdù ó ti wá fèrí kanlẹ̀ tán kọ́ tó mọ̀ pé ìmámù rẹ máa ń bẹ lérí ìdúró nígbà tá a bá ń dìstọ́pù ara wa pẹ̀lú pa súnmọ́ ara wa púpọ̀ àbí pẹ̀lú àwọn máikrófóònù wa tí ò ní jẹ́ alálàáfíà torí náà ibi tí màá dá dúró sí leléyìí gbogbo àwọn àlàyé yòókù ó wà nínú àwọn tírà tí ayò gbàmí àti sọ assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. ọ̀pọ̀lọpọ̀ wáàsí lóde òní ló ti di wáàsí ebú ọ̀tún jẹ́ sí ọ̀pọ̀lọpọ̀ àfáà tí ó ṣe wáàsí kò ní tọ́pìkì wọn fún tọ́pìkì tí wọ́n sọ̀rọ̀ ìlérí wọ́n ti wá di wáàsí di wọ́n ti di battlefield fún wọn pé eléyìí bú mi èmi ló bú wáàsí
ó wá di pé àfa kọ́dà àwọn míì ń tọrọ pé ẹ pè mí wá sí torí èbú tí orí ètì tí ó fún ẹni tó bú wọn fún tọ́pìkì mọ́ bí dá ti tú àṣírí àwọn àfa nísìn ẹ pè wọ́n wá sí ẹ wá fún tọ́pìkì àwọn kan ń ṣẹlẹ̀ lágbàáyé tí ń ṣẹlẹ̀ lágbàáyé tí ń dààmú àwọn èèyàn kí n sáré chip eléyìí sínú ní tí mo fẹ́ sọ hátọ́tọ̀ rẹ̀ ìṣẹ̀lẹ̀ jẹ́lẹ̀sà mo ṣẹ̀ dé láti Saudiya ni tí mo lọ ṣe umra ìyìn wá lọ lórí náfàkọ̀ mi al-hukumatu Saudiyatu rashida kẹfì rashida kun torí min qabl al-hukumatu Saudiya ni àmọ́ nísìn wọ́n ti ń fi ar-rashida kun torí pé al-hukumatu Saudiya al-an tad'u ila al-i'tidal wal-wasatiyya wọ́n ti rí pé à ń ṣe tàṣádùdù pé à ń lè máa ẹ̀sìn eléyìí káfìrí ni eléyìí kíníkan ni eléyìí ṣe mùsùlùmí eléyìí sarawa kíní yẹn ń lé àwọn èèyàn sákò ń bí ẹ̀sìn torí pé bá jẹ́ sígbà náà bí bá jẹ́ mùtàṣádìdù ni lè rẹ́ nìkan tó ṣe ìsìlámù walau kana faddan ghalidhal qalbi lanfaddu min hawlik fa'fu anhum wastaghfir lahum wa shawirhum fil amr ẹni bá rí mi lórí social media ẹni pé èmi náà wá gbé ẹ̀wù àwọn tó bí mi wọ̀ wọ́n á fi láwà ní sí mo sì mú tọ́sùbá lọ́wọ́ Saudi mo wáyé o ń sún fíìsì ní mi gbàtánì ń sọ̀rọ̀ mo ní hadha al-barnamij yu'jibuni kathiran li'annani sufiyyun bima'na al-kalima واستضافتني وزارة الشؤون الإسلامية لأداء مناسك الأمور ضمن برنامجها لأن الحكومة السعودية الرشيدة تدعو إلى الوسطية وأنا هذا هو وأنا كيلو دعم مباراه جازي نعبد ربا واحدا قبلتنا واحدة كتابنا واحد لا تفرقنا المبادئ الأساسية في الإسلام ولماذا تجمعنا هذه الحقائق الأساسية ولماذا تفرقنا المسائل الفرعية الخلافية eléyìí ò wọlé tèmi wọlé bí tóun bá bẹ́ẹ̀ lè bá ní tóun lọ wọlé tí yẹ ò wọlé sí fílẹ̀ fọlọ́hún okùn àti wàá sọ pé ọlọ́run ọba mẹ́ta ni tí ó ní ànábì kan tó ń bọ̀ lẹ́yìn ànábì tí ó sì sọ wípé ọ̀tọ̀ ní náà ọ̀tọ̀ ní jahannama tó gba gbogbo kíní yìí bẹ́ẹ̀ fílẹ̀ fọlọ́hún hádà wọlé ti dáa ìwọ́n sọ̀rọ̀ kàrámà Sheikh Salaty fún wọn nígbà tí mo tún dé ambasi ní Abuja bí mo ní Sheikh Salaty iza kana yamshi la yamshi متفخرا لا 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 يقول يعني كما لا هو يمشي وهو يذكر الله يقول لا اله الا الله وهكذا تمشي وهكذا تمشي انا حفيده لماذا لا امشي مثله ويذكر الله حتى اذا نام وبيده الصبحه هذه الصبحه لا تسقط ولهذا لان النبي صلى الله عليه وسلم اذا نام لا ينام قلبه وهو صلاتي وهو نال الولاية من الله سبحانه وتعالى لتكراره الصلاة على النبي صلى الله عليه وسلم وهو هذا معنى صلاة من هذا هو يديتون تو في مو نافي قولكم بماء الذهب kan rí pé oní sufi hunkuma Saudi a invite oní sufi ní pé wá afẹ́ incorporate yín sí inú dáwà wasatiyya wal-i'tidal yíò ní kọ́ máa túnmọ̀ pé gbogbo àwọn oní sufi ẹ jẹ́ ká dákọjá tún padà sí pìlẹ̀ ẹjá lè mójútó kéwú ẹjá ma ń tàn ṣe èmi àmà ẹ̀rọ kan má bínú o ada istitrad muhabbad kò sínú program ẹ̀rọ kan má bínú kí n chip ẹ ṣeun ẹjá lè mójútó kéwú táwọn tó bí wa iṣẹ́ kéwú ni wọ́n ṣe iṣẹ́ mímọ̀ ni bàbá ọ̀tẹ́ bá ń ṣe wá sí huwa yastakhdim yani al-ilm bi kulli ma'na al-kalima tá bá ń sọ hadith wọ́n sọ bi takhrij wọ́n sọ bi sanad tá bá ń ka Qur'ani wọ́n sọ bil aya wọ́n máa sọ gbogbo ẹ̀ kán máa gbé mọ́ máa ń tí ń sọ uslubu qadim tí wọ́n ń sọ lẹ́ẹ̀kan pé àwọn ọmọ kéwú jókòó wọn ọmọ kéwú at-ta'limu bi-shi'r al-wa'd ad-dars al-jama'i halqat al-wa'd al-usbu'iyya tí wọ́n máa ń ṣe ara rẹ̀ ni nínú uslubu al-hadith tí wọ́n máa wá lò àmọ́ èmi rí pé yahtaj ila tanzim ad-daqiq akthar òun ni al-fusul taqsim al-fusul wa taqsim al-marahil al-ilmiyya a ní ìdíkà mójútó kí mọ́ lọ conclusion báyìí a ní ìdíkà tún sàmójútó tanzim al-marahil al-ilmiyya li'anna ha'ula'i at-talamid torí yìí tí ilé pè wọ́n ní tọ́lábà yìí sì lè pè wọ́n ní muta'allimin torí wọ́n sì wà ní marhala ibtidaiya tó ń tàfi pẹ̀rẹ̀ ní tàfi pìyà ilé kéwù ní tahfidhul Qur'an al-Karim nínú tó tún sọ wọ́n tọ́pọ̀lọpọ̀ èyí sábà sí nínú àwọn ilé kéwù ní ká sọ pé ní tí mo fẹ́ mójútó ní ìbẹ̀rẹ̀ ilé kéwù òun ni tahfidhul Qur'an al-Karim mimma yadullu dilalatan wahdaha ala anna hadha al-mu'assis lil-markaz huwa authentic ṣe rí pé àwọn tá ń kọ́ mọ́lẹ́kọ̀ọ́ ní jamia a ní wàhálà gan wọ́n ti fojú wò wá bí akúṣẹ́ bí ẹni tí ò lè rí ṣe ní Saudiya lọ́hùn ọlọ́pàá àwọn ọlọ́pàá tá ń bọ̀ wá ní sàmárà ọlọ́pàá kan tí wọ́n ń dá wa dúró kódà ìyìntẹ̀fẹ́ ìdúró fún ọmọ kílẹ̀ ń dá mi dúró fún ọlọ́pàá Saudi ò ní dúró lórí títì ẹ̀rọ sì máa bà ọ́ wọ́n sì ní bọ́ lọ́wọ́ ó sì gba iṣẹ́ oṣù tí wọ́n fún lákòókò owó oṣù rẹ̀ wọ́n fún ní 10,000 riyal ó sì bẹ̀rẹ̀ iṣẹ́ ọlọ́pàá tó sì join tó wà ní lower level ẹ wá sí 10,000 riyal tó Nàìjíríà approximately 4 million naira ọmọ kan wá bí mi
ó ní pé èló ni mò ń gbà mọ́ ní ana muhadir ó ní mọ́ta ó ní mashallah ana muhadir fil jami'a ustaz jami'i èló ló ń gbà lówó oṣù mi náà $100 ẹgbẹ́ tó wà lóbi lọ́wọ́ mi ní ìwà parọ́ ó ní owó oṣù mi wọ́n jẹ́ ń parọ́ kò tó $200 ó ní subhanallah hadha adhabun alim wallah ó sì wí pàmákájì fún mi ó ní hadha adhabun alim ó ní bò ní tí ń rówó mo ní hadha min fadlillahi wa ni'matihi alayya kẹwàá travel sí Saudi ìmọ̀ rẹ̀ àwọn àbọ̀ tẹ́ pẹ̀lú business class ni tí wọ́n máa ń kọ́ lọ́hùn irú àlìjẹ́nà wò tún ni àṣà àlìjẹ́nà kan bẹ kéèyàn tó dá àlìjẹ́nà kan lọ́hùn mẹ́rin bá wọ business class ẹ̀ mọ̀ pé àlìjẹ́nà kan bẹ láyé bó bá wọ economy wọ́n ní o mọ̀ lo fóònù tó yóò máa dààmú kíní kan plane wọ́n parọ́ fún wọn ni o wàláhì wọ́n parọ́ fún ó lo fóònù tààrà ó browse tààrà ó tẹ fóònù ó tún make call kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ wọ́n máa bẹ̀ ọ́ ni wàláhì àlẹ́ economy ọlọ́run dákú máa jábọ̀ àwọn ọmọ ẹ̀ sàmì ẹ̀ dáadáa baba ẹ dákun sẹ́rí ẹjẹ́ ń sọ afẹ́ wọlé afẹ́ jáde wọ́n ní gbogbo ẹ̀yàn economy ẹ̀ dúró ná kò sí bó sì lè tó wọ́n ní business class yóò tí ì jáde èmi wá ń bẹnu laboratory wọn yìí tí ì jáde wọ́n ní ó kọ ẹnìkan wàláhì wọ́n sì dá àwọn èèyàn dúró àgbà tí mo tó yàgbẹ́ tán mo tún wá sinmi mo tún wá mú mi díẹ̀ wọ́n ní business class ṣiṣẹ́ ń bọ̀ wá wọ́n ní ọlọ́run mọ̀ ṣeun Salaty ṣẹ́yìnkù tọ̀rí kọ̀ fìbí ládìínẹ́ ẹjẹ́ fi yìí lẹ̀ solution sí tàhàdíyàtì torí financial constraint ń ṣẹlẹ̀ ń lè kéwú pẹ̀lú pé hadal mu'assis wà min faq wà àríyáhíyùn bí kulli ma'al kalima òun nìkan náà ní náwó yìí ní fọ́ǹdì rẹ̀ kò sí subvention kò sí church fund kìíní kan kò sí gọ́ọ̀mẹ̀ntì ń fún wọn ní kìíní kan báwọn kan bá tiẹ̀ ń support lábẹ́lẹ̀ kò tí ì tó torí owó tí wọ́n ń ná sílé kéwú pé yóò maintain rẹ̀ ó pọ̀ àmọ́ mo ní suggestion kan tá bá lè mú lò òun ni alwaqfu business àwọn gba àwọn shops tó wà ń tà yìí tá bá fi rent owó tí wọ́n bá ń gbà ń bẹ́ wọ́n lè mọ̀ fi maintain kankan ìyẹn sọ pé wọ́n tán gbé kalẹ̀ fún ọlọ́fẹ̀ẹ́ ó mọ̀ sanwó wọ́n ti la hypertension o wọn náà Bube dákùsọ yẹ́sẹ̀ rẹ̀ yìí wá fẹ́ lágbára díẹ̀ o èyí kan sọ ni nínú àwọn tó bá fẹ́ sànù wọn lè kéwì yìí a lè ráwọn kan tí ó dalẹ̀ pólẹ̀ lọ́pọ̀lọpọ̀ tán ṣe náà bìládìlẹ̀ arọ́bù wọ́n dalẹ̀ pólẹ̀ wọ́n kọ́ hòtẹ́ẹ̀lì kalẹ̀ wọ́n ní waqfu lillahi ta'ala owó tẹ̀ bá rí bẹ́ẹ̀ ẹ̀ mọ̀ fi tún haram ṣe wọ́n sì kọ́ hòtẹ́ẹ̀lì kan nísìn wọ́n wá pè ní Funduk Umar ibn al-Khattab ó súnmọ́ haram báyìí ó tóbi tààrà wọn kọ́dà kó bọ̀ lọ sí ń pa hòtẹ́ẹ̀lì ẹ̀ sì ná òkè báyìí fìlà yóò sì fẹ́ jábọ́ lẹ́yìn kọ́dà kó wá fìlà wọn mórí yóò sì fẹ́ jábọ́ níbi tó gadé wọn ni gbogbo owó tábà ń rí ẹ̀yẹ kálókò wọn ni gbogbo owó tábà ń rí bẹ́ẹ̀ waqfu lillahi ta'ala ẹ máa fi tún Ọlọ́run bá ṣe bàbá ara àwọn olówó náà tí ó ṣe irú ẹ bẹ́ẹ̀ kì í ṣe kẹ́ fáwọn àfáà lówó nìkan gbogbo gbàgbé náà kọ́lẹ̀ mọ́ fún àwọn àfáà lówó ẹ jẹ́ ká ní endowment nǹkan kan tá máa fi ṣòwò èrè tá bá ń rí bẹ́ẹ̀ wọ́n lè máa fi fọ́ǹdì sálárì àwọn àfáà tí yóò tún fi ní wọ Saiful Quadiriyah lọ́rùn mọ́ wọ́n lè máa fi fọ́ǹdì pé àwọn máa ń sanwó lékeu tí wọ́n sanwó lékeu àbáwọn nǹkan mẹ́ta ní lékeu àtúfẹ́ wà sáà lékeu wà yìí sí ọlọ́dọ́gbọ̀n sàgbà wá ní ààyè rẹ̀.